Mbọ́wọ́ lúgbọ́ kọjí rẹ̀ lò pé ilé o. Mo pé bó bá pa rẹ̀sà, bó wà rẹ̀sà kọjí rẹ̀ ní ìsàlẹ̀ odò. Àmọ́ bí Fọláwẹ́ dá mi lọ́lá Ọlámilékan Odùwùtayọ̀ bá ti jíire abúṣebúṣe. Ojúmọ́ tó máa ń lọ ní ojúmọ́ rere ni. Ọmọ lọ́jọ́ ìbí èmi bá ò dúpẹ́ lọ́wọ́ Olódùmarè gbéra lé òdìdè. Ọba tó dá ọ sí ọba tó fi ṣàdé dá mi lọ́lá o. Mo pé òní mo bànújẹ́ nílé ayé, kò sí bí ó ti wò pẹ́ nílé ayé. Fàrídà Tolúlọpẹ́ Ọláríbí gbẹ́lọ́pẹ́ mi sórí aago. Ó ní àdúmọ̀ ọ̀dọ́ òní ní sọ́jọ́ bí ọ̀rẹ́ mi. Koríkòsùn mi, ẹni yìí ẹni ẹ̀yẹ, adùn bá rí máa tó ṣí o. Fàrídà ní gbéra lé kí n wá kí Fọláwẹ́ ọmọ lọ́jọ́ ìbí òní. Aláṣẹ SC Solar òkú ọdún òní o. Ó ní màkì ọbí ológun ẹrú, ó ní màkì ọbí ọlọ́gbọ́n yaba àjà, ó ní màkì ọkùnrin rẹ̀ owú kí n bá ń dágbàlà bàbá tó bí ọlọ́mọ. Odùwùtayọ̀ bí wọ́n ti ń kó kí àwọn bàbá rẹ̀. Ìjẹ̀bú ọmọ alára Dámilọ́lá ọmọ Àwùjalẹ̀, ọmọ arójòjòyè, ọmọ aládìẹ mọ ogun wọ̀yọ̀wọ̀yọ̀, ọmọ aládìẹ ògògò màgà o. Fọláwẹ́ adìẹ bá lókun omi líli, ara òrokun ara òradìẹ. Ìwọ lọmọ ń ṣe ní òyòyò ń yọ, òyòyò má yọ ọmọ òun ṣe ní olè pani. Ọmọ dúdú lẹ́kọ̀ọ́ mú ọbẹ̀ ṣe ń jọ sí. Dámilọ́lá o, pupa tó mọ bẹ́ẹ̀ ṣe òkúkú sí nílé. Ọmọ mo ráyè máma rọ́pò, mo rọ́pò tán ẹyẹ ti sá lọ. Ọmọ mo níṣu lé màmá lọ́bẹ̀. Odùtayọ̀ ọ̀bẹ tí ń bẹ̀lẹ̀ o, mọ̀lẹ́ bàbá tó bí wọn lọ́mọ. Wọ́n mọ nígbò máa dé o, ọmọ nígbò máa wọ̀, ọmọ nígbò àjòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ gbòòrò adé ni ẹbọra nílé bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú ọmọ èrè ni wà ó. Fọláwẹ́ o, ẹ̀yin lọ lọ́wọ́ ìṣẹ̀ǹbáyé o. Kóyìnbó tó kọ́kọ́ wọ Kújì dé o. Kọ́wọ́ tó dẹ̀tẹ̀rú kó tó di tọmọ. Òrìṣà jẹ́ǹdà bí onílé yìí ni wọ́n fi ń pè é. Ìgbà Ìjẹ̀bú owó, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó, ìtọ̀ Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó. Ọmọ nílé ńlá, aláṣọ ńlá, ọmọ èrè ni ìwà. Fàrídà ní màkì o, ó ní àrìnà kórè àfòyà ibi lọ́jọ́ gbogbo ayé rẹ̀. Gbogbo ìgbàlè rẹ̀ lẹ́ni, aṣọ ilé rẹ̀ lẹ́ni, ọmọ ilé rẹ̀ lẹ́ni. Happy birthday to you. Adúmọ̀dọ́ ọmọ ogun mákì abiga jẹ́wọ́ rẹ̀ lóko ní pèrè rẹ̀ ó dìgbà o.